This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, police arrest 781 offenders for electoral crimes during 2023 general elections. Court blocks Oyo government accounts in 4 banks over 3.4 billion naira debt. On the foreign scene, pressure mounts on Israel's Netanyahu's after night of protests. And in sports, Amonike expresses interest in Super Eagles' coaching job. A very good afternoon to you and thank you for joining us on today's edition of the News on the Hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Just stay with us. Opportunity in this country. I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. Over 700 offenders have been arrested by men of the Nigeria Police Force for violation of electoral laws during the 2023 general elections. Inspector General of Police IGP Usman Alkali Baba disclosed this morning during a meeting with commissioners of police from the 36 states of the Federation and the FCT, as well as senior officers. According to the IGP, the exact figures of those arrested currently stands at 781. Giving more details regarding the arrest, IGP Alkali Baba said 185 cases of electoral infractions were recorded during the presidential election, with 203 arrests made, while for the governorship and state assembly elections, the police chief stated that 304 electoral breaches were recorded and 578 offenders were arrested. Meanwhile, a High Court of the Federal Capital Territory, Abuja, has issued an order attaching funds standing to the credit of the Oyo State Government and its agencies in 4 banks. Justice A.O. Ebong issued the order while ruling on a motion ex parte for garnishee order filed by the ex-chairpersons and councillors led by Basharun Majid, Bosun Ajuwon, and Idris Okushesi. The funds, according to court filings, are to settle the outstanding balance of 3.4 billion naira from the judgment debt owed by some former local government chairpersons and councillors sacked on May 29, 2019, before the end of their tenure by Governor Seyi Makinde of Oyo State. According to the latest report, the affected banks are
First Bank, United Bank for Africa, Wema Bank, and Zenith Bank. The governor of Osun State, Senator Ademola Adeleke, says the immediate past governor of the state, Gboyega Oyetola, has not congratulated him after his victory at the appeal court. He made this known today while featuring on a televised program. The Osun State governor, who stated that he was open to working with the former governor, disclosed that he is yet to hear from Oyetola. Adeleke, who noted that all efforts to reach through to the former governor has been futile, added that he was not afraid of the Supreme Court because he has his people and God on his side. Still on the local scene, Governor Nyesom Wike of Rivers State has said he won't run away from Nigeria due to the fear of Economic and Financial Crimes Commission, EFCC, after May 29 when his tenure expires. Wike said he would gladly honor the EFCC if invited at the end of his tenure on May 29th. The governor was reacting to recent revelations by the chairman of the EFCC, Abdulrasheed Bawa, that the agency would arrest corrupt governors whose tenures end on May 29th. The Rivers State governor vowed not to run away from Nigeria days before the inauguration of his successor, as some ex-governors had done in the past. A former aviation minister, Femi Fani-Kayode, has again tackled the British Deputy High Commissioner to Nigeria, Ben Llewellyn-Jones, after the representative faulted him on some comments he made during the just concluded electioneering in Lagos State. Llewellyn-Jones, speaking on a radio current affairs program, also lamented that the ruling All Progressives Congress (APC) had yet to distance itself from the controversial comments made by Fani-Kayode, to which the former aviation minister, in a series of tweets, said he wouldn't be intimidated by a British civil servant. However, in a fresh tweet this morning, Fani-Kayode, who is also a member of the APC Presidential Campaign Council, who challenged the British representative to do his worst as he feared no one, added that foreign diplomats should not tell people who to vote for, how to vote, or what God to worship. And lastly, on the local scene, the Bode Sadhu God's Project chapter and Bode Sadhu Christian members of God's Project have congratulated the Governor Abdurrahman Abdurrazak on his re-election as the Governor of Kwara State in the just concluded governorship elections under the platform of the APC. The chapter's coordinator, Mrs. Rhoda Adejumobi, and a congratulatory message made available to Diamond FM News at the weekend, described Governor Abdurrahman Abdurrazak's victory as a victory for all, irrespective of political affiliation, as it shows that the hand of Almighty God is truly on Kwara State, praying that his renowned brilliance would not be eclipsed by greed and quest for selfish and personal aggrandizement. The statement, which thanked the governor for his tenacity, steadfastness, and consistent courage, charged him to continue to write his name in gold with his good work for the state. The statement also felicitated with their leader, Evangelist Professor Oduwole, for his steadfastness and consistent courage to promote the vision of God's project throughout the state, praying that the Lord renews his strength and keeps using him to propagate his work in Kwara State and Nigeria at large. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM, Ilorin. We'll take a short break. When we return, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Israeli Prime Minister Benjamin Netanyahu is under immense pressure over controversial judicial reforms that he wants to push through.
The changes to the country's justice system have reportedly provoked an outpouring of anger from nearly all parts of Israeli society, including its powerful military. Tens of thousands of people took to the streets in anger yesterday evening after Netanyahu fired his defense minister, Yoav Gallant, who had called for a pause on the changes. And that's it on the foreign scene. In sports news, former Nigerian international Emmanuel Amunike has said if given the opportunity to coach the Super Eagles, he would not turn it down. He would turn it down, I beg your pardon. Amunike, who is currently consultant to the coaching, he would not turn it down. Amunike, who is currently the consultant to the coaching crew of Zambian club Zanaco, in an interview said it would be a welcome development for him if given the opportunity to handle the three-time AFCON winners. In 2015, Amunike guided the Golden Eaglets to win the Under-17 World Cup in Chile, and Serie A top scorer Victor Osimhen, Samuel Chukwueze and Kelechi Nwakali were part of his 2015 World Cup winning squad. The former Barcelona forward's only coaching experience with the Eagles was as an assistant. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Police arrest 781 offenders for electoral crimes during the 2023 general elections. Court blocks Oyo government's accounts in 4 banks over 3.4 billion naira debt. On the foreign scene, pressure mounts on Israel's Netanyahu after night of protests. And in sports, Amunike expresses interest in Super Eagles' coaching job. Did you know that today, the 27th of March, is the World Theatre Day, established in 1961 by the International Theatre Institute to celebrate the theatrical art form and raise awareness about its importance in performance art. Diamond FM says, don't let other people extinguish your inner peace. Nobody can bring you peace but yourself. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abdulafiz Oduwole. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shiny Supreme Station. To have a lovely rest of the day. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé
kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pompi Concept tó wà ní Suite 8 Legislative Quarters along Gidi Road Ìlọrin. telephone 08052888552. tí Pompi Concept developer that cares. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tọ̀sán òní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí náwó gan ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àtẹyọ̀kan arúfin lákòókò ètò ìdìbò gbogbogbò. ilé ẹjọ́ dínà mọ́ àwọn akoto owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ilé ìfowópamọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. nílẹ̀ òkèrè ìwà lénilọ́rùn ga lórí olóòtú ìjọba ilẹ̀ Israel Netanyahu lẹ́yìn ìfẹ̀hónúhàn alẹ́ tó wáyé nílẹ̀ náà. lábala eré ìdárayá amúnikẹ́fì nífẹ̀ẹ́ sí rẹ̀ hàn nídìí gbígba iṣẹ́ ìdarí Super Eagles ilẹ̀ yìí. akínyìn pé ẹ̀ka sàn ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yẹn. ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond87fm. ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. You need to sue me, man, or long. Kíkọ̀ rẹ̀ ní opportunity báyìí. My ex inú japa ni. O lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè japa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé. Síbẹ̀ ilé ẹni ni ilé ẹni. Ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin arúfin táwọn òṣìṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ti náwó gan lórílẹ̀‐èdè yìí fún ìtàpá sófin ìlànà ètò ìdìbò lákòókò ètò ìdìbò gbogbogbò ọdún yìí. rìpẹ́tù àgbà pátáfọ́lẹ́sì ọlọ́pàá ilẹ̀ wa IGP Usman Alkali Baba ló fi ọ̀gbàgbà ọ̀rọ̀ yìí gbalẹ̀ láàárọ̀ òní lákòókò ìpàdé kan pẹ̀lú àwọn kọmíṣánná ọlọ́pàá láti ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì tí ń bẹ lórílẹ̀‐èdè yìí àtolúìlú ilẹ̀ wa Àbújá tó fi mọ́ àwọn òṣìṣẹ́ àgbà ọlọ́pàá míì. gẹ́gẹ́ bí rìpẹ́tù àgbà pátá ọlọ́pàá ṣe sọ iye èèyàn tọwọ́ ti bàbá yìí ní pàtó ní ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àtẹyọkan. Alkali Baba tún ṣe lálàyé sí nípa nínáwó gan ọ̀hún. rìpẹ́tọ̀ Alkali sọ pé ìṣẹ̀lẹ̀ àṣemáṣe nídìí ètò ìdìbò 125 ni wọ́n kọ́lẹ̀ lákòókò ètò ìdìbò ààrẹ pẹ̀lú 203 èèyàn tí wọ́n ti náwó gan nídìí ẹ̀ nígbà tí wọ́n ṣe àkọọ́lẹ̀ àṣemáṣe 74 níbi ètò ìdìbò gómìnà àti tilé aṣòfin ìpínlẹ̀ tí ọwọ́ sì ti ba 452 arúfin nídìí ẹ̀. ilé ẹjọ́ gíga kan lólùlù ilẹ̀ wa Àbújá ti gbé àṣẹ kan jáde tó dènà fífọwọ́ kan owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn àjọ rẹ̀ tó wà láwọn ilé ìfowópamọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀. onídàájọ́ A.O. Ebong ló gbé àṣẹ náà jáde nígbà tó ń dájọ́ lórí ìwé ìpè kan fún ìlànà ìbéèrè tó wá látọ̀dọ̀ àwọn alága tẹ́lẹ̀ àtàwọn kánsílọ̀ èyí tí Basọ̀run Majid, Bọ̀sún Àǹjùwọ̀n àti Idris Òkúṣèṣì léwájú wọn. owó ọ̀hún gẹ́gẹ́ bí àwọn tó wà nílé ẹjọ́ ní láti yanjú àjẹ́lẹ̀ owó tó tó bílíọ̀nù 3 díẹ̀ náírà láti bí gbèsè tí wọ́n jẹ àwọn alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí kan àtàwọn kánsílọ̀ tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ júwe ilé fún lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019 síwájú kísà àwọn tó wá sópin. gẹ́gẹ́ bí àlàyé tó hàn dé sí wí àwọn ilé ìfowópamọ́ tọ́rọ̀ kàn ní First Bank, United Bank for Africa, Wema Bank àti ilé ìfowópamọ́ Zenith Bank.
gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ti ní gómìnà tó kúrò nípò nípínlẹ̀ náà Gbóyèga Oyètọ́lá kò tí ì kí òun kú oríire lẹ́yìn ìjáwé olúborí rẹ̀ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ọkùnrin ọ̀hún sísọ lójú eégún ọ̀rọ̀ yìí lónìí nígbà tó ń kópa lórí ètò orí tẹlifíṣàn kan. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tó fi léde pé gbàgàdà nílẹ̀kùn òun ṣí sílẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí náà tó sì sọ pé òun kò tí ì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Oyètọ́lá. Gómìnà Adélékè ẹni tó tọ́ka sí pé gbogbo ìlàkàkà àti kàn sí gómìnà tẹ́lẹ̀ náà ló ti ń já sí pàbó wá sí àfikún rẹ̀ pé òun kò bẹ̀rù ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí nítorí òun láwọn èèyàn àti Ọlọ́run lẹ́yìn òun. Gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers ti sọ pé òun kò ní sá kúrò nílẹ̀ Nàìjíríà o nítorí ìbẹ̀rù àjọ amúnimádà tó ń gbẹ̀sùn sí sowó-òlù kúmọkúmọ ní EFCC lẹ́yìn ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí nígbà tí àkókò ń bá wá sópin lọ́fíìsì. Wike sọ pé lọ́gán ni òun yóò dá àjọ EFCC lóhùn bí wọ́n bá ké sóhun lópin sáà òun lọ́jọ́ 29 oṣù karùn-ún láti wá ṣe àlàyé kàtàbómi. Gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún ṣèlérí láti má ṣe sálọ kúrò nílẹ̀ Nàìjíríà ṣáájú ìbúra fún olùrọ́pò òun nípò gẹ́gẹ́ báwọn gómìnà tẹ́lẹ̀ rí kan sì ti máa ń ṣerú ẹ̀ sẹ́yìn. Mínísítà nígbà kan fún ìrìnnà òfurufú Fẹ́mi Fani-Káyọ̀dé ti tún gbéná wojú igbákejì aṣojú àgbà látilẹ̀ Gẹ̀ẹ́sì sílẹ̀ wa Nàìjíríà Ben Levlin lẹ́yìn tí aṣojú ọ̀hún bẹnu àtẹ́ lò lórí àwọn ọ̀rọ̀ kan tó sọ lákòókò ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ parí nípínlẹ̀ Èkó. Levlin Jones nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò orí rédíò kan ló tún gbarata pé ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ kò tí ì gbéra rẹ̀ jìnnà sí àwọn ọ̀rọ̀ kan tí Fani-Káyọ̀dé sọ ètò mínísítà nígbà kan fún ìrìnnà òfurufú náà ti gbé sórí àtẹ ìtàkùn abẹ́yẹfò Twitter pé òṣìṣẹ́ ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì náà kò lè dókòkò mọ́ òun bí tí wọ̀ mọ́. Ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ míì lọ́tún lórí àtẹ abẹ́yẹfò Twitter láàárọ̀ òní ní Fani-Káyọ̀dé ẹni tó náà jẹ́ ọmọ ìgbìmọ̀ elétò ìpolongo ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC tó ṣe ìpèníjà fún aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì náà láti ṣe ohun tó bá wò ó nítorí òun ò fòyà ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ló ṣe àfikún rẹ̀ pé àwọn aṣojú láti ilẹ̀ òkèrè kò yẹ láti sọ fún aráàlú lórílẹ̀‐èdè yìí pé ẹni tí wọn yóò dìbò fún ni bí wọn yóò ṣe dìbò ọ̀hún rèé àbí Ọlọ́run tí wọn yóò sìn pẹ̀lú. Ilé àjọ Girls Project ẹ̀ka ti Bòde Ṣáàdú nípínlẹ̀ Kwara àtàwọn ọmọ lẹ́yìn Kristi lájọ ọ̀hún ti kí gómìnà Abdulrahman Abdulrasaq kú oríire lórí ìwọlé ìbò padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kwara nínú ètò ìdìbò gómìnà tó wáyé kọjá yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Alákòóso àjọ náà arábìnrin Rhoda Adéjùmọ̀bí nínú iṣẹ́ ìkíni kú oríire kan tó tẹ iléeṣẹ́ wa Diamond FM lọ́wọ́ lópin ọ̀sẹ̀ ló ti ṣàpèjúwe ìjáwé olúborí gómìnà Abdulrasaq gẹ́gẹ́ bí àṣeyọrí gbogbogbò láì fi tẹgbẹ́ òṣèlú ṣe gẹ́gẹ́ bó ṣe fi hàn pé ọwọ́ Ọlọ́run alágbára ń bẹ lórí ìpínlẹ̀ Kwara lódodo. Bẹ́ẹ̀ ló gbà ládùúrà pé ìdágájíá rẹ̀ kò ní wọ̀kùn sọ́wọ́ ìmọ̀ tara ẹni nìkan àti ìfẹ́nú. Àtẹ̀jáde ọ̀hún èyí tó fi dúpẹ́ lọ́wọ́ gómìnà fún ìjáfáfá ìfarajìn àti ìtẹpẹlẹmọ́ iṣẹ́ akin rẹ̀ kò ṣàìké sí gómìnà láti tẹ̀síwájú kíkọ orúkọ rẹ̀ sínú àtẹ̀mọ́lẹ̀gbàgbé pẹ̀lú iṣẹ́ rere rẹ̀ fún ìpínlẹ̀ Kwara. Àtẹ̀jáde ọ̀hún tún bá adarí wọn ajínrere ọ̀jọ̀gbọ́n Ọ̀pọ̀láyọ̀ fún ìdúróṣinṣin àti ìfarajìn rẹ̀ sí àgbélárugẹ àfojúsùn àjọ Girls Project ní gbogbo ìpínlẹ̀. Bákan náà ni wọ́n gbàdúrà àtúnrò agbára láti òkè wá kí Ọlọ́run sì túbọ̀ máa lò ó láti tan iṣẹ́ rẹ̀ ká nípínlẹ̀ Kwara àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti lè ṣe Diamond 8.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánudó ráńpẹ́ báyìí tá a bá padà dé ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá ẹ má gbé kúò níkànnì Diamond 8.7 FM Ìlọrin. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM
Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ń tẹ̀síwájú nílẹ̀ òkèèrè. Olóòtú ìjọba ilẹ̀ Israel Benjamin Netanyahu ń bẹ lábẹ́ ìhòòhò tó le látàrí àtúntò ẹ̀ka ètò ìdájọ́ tó mú awuyewuye dání èyí tó ń gbà lérò láti ṣe àyípadà sí ìlànà ètò ìdájọ́ orílẹ̀-èdè ọ̀hún ló ti bí ìbínú sílẹ̀ látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ apá àwùjọ ilẹ̀ Israel tó fi mọ́ iléeṣẹ́ ológun rẹ̀. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ti fọ́n sáwọn ojú pópó pẹ̀lú ìbínú lásàálẹ̀ àná lẹ́yìn tí Netanyahu júwèlé fún mínísítà fótó ààbò rẹ̀ Yoav Gallant ẹni tó ti pè fún ìdádúró lórí àwọn àyípadà tó ń gbà lérò náà. Lábala eré ìdárayá agbábọ́ọ̀lù nígbà kan fún ilẹ̀ Nàìjíríà Emmanuel Amuneke ti sọ pé bóun bá ní àǹfààní àti darí ikọ̀ Super Eagles sílẹ̀ yìí òun kò ní kọ irú àǹfààní bẹ́ẹ̀ lẹ̀ o. Amuneke ẹni tó ń ṣiṣẹ́ ìrànwọ́ lọ́wọ́ fún ikọ̀ akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sanako nílẹ̀ Zambia nínú ìfọ̀rọ̀wérọ̀ kan sọ pé òun yóò tẹ̀wọ́ gba àǹfààní bẹ́ẹ̀ bí orí ọ̀fẹ́ rẹ̀ bá yọ láti darí ikọ̀ tó ti gba ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà. Lọ́dún 2015 Amuneke darí ikọ̀ Golden Eaglet sílẹ̀ yìí láti gba ife ẹ̀yẹ àgbáyé lábẹ́ ọdún mẹ́tàdínlógún nílẹ̀ Chile àti pé Victor Osimhen, Samuel Chukwueze àti Kelechi Nwakali wà lára ikọ̀ tó kó lọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2015 ọ̀hún. Olùgbà ọwọ́ iwájú nígbà kan fún ikọ̀ Barcelona ọ̀hún ló ní ìrírí ìdarí ikọ̀ Super Eagles sílẹ̀ yìí gẹ́gẹ́ bí àmúgbálẹ́gbẹ̀ẹ́ olùdarí nìkan. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ti náwó gan ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àtẹyọkan arúfin lákòókò ètò ìdìbò gbogbogbò ọdún 2023 yìí fún ọ̀kan òjọ̀kan ìwà ọ̀daràn nídìí ètò ìdìbò. Ilé-ẹjọ́ ti dínà mọ́ àwọn akótówó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ilé ìfowópamọ́ mẹ́rin kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tó tó bílíọ̀nù 3.7 náírà gbèsè. Nílẹ̀ òkèrè láti mú wá fún yín pé ìwà lénilọ́rùn ti ga lórí olóòtú ìjọba ilẹ̀ Israel Benjamin Netanyahu lẹ́yìn ìfẹ̀hónúhàn tó wáyé ní àṣálẹ́ àná. Lábala eré ìdárayá amúwá fún yín pé Emmanuel Amuneke ti fi ìnífẹ̀ẹ́sí rẹ̀ hàn nínú gbígba iṣẹ́ ìdarí ikọ̀ Super Eagles. Kí n tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé òní ọjọ́ 27 oṣù kẹta ní àyájọ́ eré orí ìtàgé tá a mọ̀ sí tíátà lágbàáyé èyí tí ilé ẹ̀kọ́ eré orí ìtàgé lágbàáyé gbé kalẹ̀ lọ́dún 1961 láti ṣe ayẹyẹ mọrírì eré orí ìtàgé àti ṣíṣe ìlanilọ́yẹ̀ nípa ìwúlò rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àmúṣe. Diamond FM sọ lónìí pé má ṣe jẹ́ kí ìhùwàsí àwọn èèyàn míì ò kó bá àlàáfíà tó ń gbé nínú rẹ̀ o. Kò sí ẹni tó lè mú àlàáfíà wá bọ̀ bí kò ṣe ìwọ fúnra rẹ̀. Fún ìròyìn nípa tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091-606-27526. Abdulhafiz Oyewole lólóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní. Tajudeen Akolawole Ishola ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀ yín ẹsẹ̀ ń púpọ̀ bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀. Kò sí mọ́ àwọn ká ti sá lọ àrùnmọ́lẹ́gùn ẹ̀yìn dídùn làkúrẹ́ ìgbé wọ́n ti lọ wá bí wọ́n sí kára ó lè pé bàmù rẹ̀ àtòrà dáadáa. kòkòkò lára ọ̀tá le. ìrànlẹ̀ kò